Oyan mi o loko no jire eku asiko wa ape mi ni ko fi Julien ruko ile la kun awori so ka ori TV di jabaru ago iran yin wa to ti akunse lo fun le papa ti ekigbo e o afo wa oni li ojo ikan mi rotupa yi awala ko yi egbin yi ijoba molepe ti ko lo nu e cha pe ni owo ni se ajipe ti onugbo gracien a litoji gbagidi o wa le owe won ti ran lowo won oyinbo won ni ti won ti ran lowo aruche won formuli che kan yi pari che ti won ko bo si lita fu iche yuwe li iba ta bolu ti a pe ni stade ti chabaru ibe na ti to egbin ye ba ti to be akoja bolo fun ti ekegbo e o wa fo wa ekeji egbin ye a pe ni abjf ngo alita kache oju fo yan eni oju adopo fun ko bia on li ma me fa ochupa ya wala ko yi lo ki si li ma me sun e on chiche ile do to chabaru bi odun fu oyan eni ba na pa on lo be on mo pa on tanu on wa le li oju riran ba ti to be akoja bo lo fun chi ekigbo lile gbomina lilu aklanpa on gbo on ni ojo gbogbo nodun yi tete wa kan jo dun fun mo de on egbin kan lo wa be cha pe ni association de development on jo dun fun mo de chigidi on yi tete wa lo ton yi li ojo ekan amere otupa wa si bi ati tobe ako jabo egbo lo fun bi o lo gba e ten mo eche eku etinrigbe eku ikale ako bo si le to wa oni on ani li ma amere otupa yi wa la ko yi oyinbo kan ni on metosi ti on atiran lowo fun omo che on yi ko che ton on e titin pe on wiwo ti li iche kiko lo le pari re bon pari ran ifo ni ko na ko joko re lapo on ra aru che on be ni akocho on ra ru on po fun on jale jale afe o on ade wo on fun on laru on lepa lepa eni e gbe li le o e cha pe ni gracien a le tonji gbagidi o mu eto on tí ó ń sọlẹ̀ fún ìná ọlọ́mọ gbogbo ọlọ́mọ ní àrùwọ́ náà kẹ́ fún yìí àwọn kó ti dára tí ìná kó jẹ ó bá kó jẹ ọmọ kó jẹ ẹnì òyìnbó yẹ wọn gbó inú tí wọn bó ṣe dùn gẹgẹ bẹ́ẹ̀ yìí ọmọdé wọn yàn pojúmọ́ tí wọn ti chẹyẹ títí lọ kéde lé òpin tí wọn fún un láru chẹyẹ àwọn gbọ́ wọn fún un lẹ́kọ̀ọ́pù mú ẹ ní ibò yan tọ́jú ẹ àwọn kó rí ọ láyé bẹ́ẹ̀ o àwọn fún bó ba ọlọ́mọ ọlọ́mọ lẹ ṣàbàrú wọn kó pátápátá ní àwọn kó fèlè tí wọn kó rí ẹgbẹ́ yẹ ẹgbẹ́ yẹ gbé lákùn tí wọn dá sí fún ọkọ ran ọyàn lọwọ ènìyàn bọ wọn kọ́ tẹ́tàn náà kì í yan rí arúgbó tí wọn kó ń chichẹ́ wọn. Onugbo Alexandre Ahonakun ló pàṣẹ lé fún àchichẹ́ ọwọ́ lẹ ṣàbàrú wọn ngbó ó gba fọwọ́sẹ̀ ní ẹgbẹ́ yẹ ó dùn fún un. Ọyàn mẹ́rin lélógójì náà gba ẹ̀bù yẹ wọn ọmọ kan bo ó dùn fún ọgbó tí wọn gbọ ọmọ pẹdùn tí wọn pàtàbù ní bẹẹ yìí wọn fún ọ nìyàn wọn kò lò ó bẹẹ yìí ó yẹ ẹ ènìyàn àkópojúmọ mọ àwọn nànà ọchẹ tí bọ wọn ti tán ọ̀nà kó rere orí ẹgbẹ yìí oyin tí wọn gbọ wọn kó yan ń jàjàbọ lé ayé wọn. Ẹ wo afọwa ìkejì ó lọ lé ta ẹgbẹ́ yìí ìjọba mọ̀lẹ́pẹ̀ tí kò lọ́nu ẹ̀ tí a pè é ní onc abjf wọn gbọ wọn wà líta ojú ènì ojú àdọ́pọ̀ fún kó pátápátá wọn wọn ti mú kìlọ̀ ẹ̀ tí wọn ń gbà lílẹ̀ ilẹ̀ bene kó pátápátá ni wọn mú àṣà tí wọn ń dòlè lílẹ̀ chabaru bí lílẹ̀dò tó chabaru lí máa mẹ́fà òtúpá yàrá yìí lọ lí ogún ẹ̀ ní wọn ti tó ẹgbẹ́ yẹ ọyàn ti lé ọgbónu wọn ti lé kútọ́nu wọn ti lé bàtẹ́ pépéré ọyàn náà ṣẹ̀ wá ìní ojú tí àdọ́pọ̀ fún po wọn àchichẹ́ wọn ala ojú wọn wọn sì chichẹ́ wọn bẹ́ẹ̀ yìí ó yẹ gbà ẹ̀ onugbo martin asọgbà ọmọ nílòjì pápá ni ó wà ń gbo ní ó ti tó ọdún iye kan bẹ́ẹ̀ tí òun kà ríran wọ́ ọ̀pá ni wọn bá ní yóò ń gbòòrò wọn tí òun wá òun rí ìtúsílẹ̀ òun mọ̀ pa òun sílẹ̀ òun lọ́lé lápò akóre tí gbé onugbo martin asọgbà. ó tó ọdún mẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti wà ní wàhálà ẹ̀ ọlọ́sẹ̀ àti ọlọ́njẹ́ àwọn àlọ́sẹ̀ oríṣiríṣi kan lé lóto ọ̀bẹ wọn gbọ́ tí wọn lọ yìí wọn lọ ẹ̀ wọn gbà mú wọn ti tẹ́ mú ní bọ́ọ̀ òkọ́sẹ̀ ẹ̀ dára ẹ̀jẹ̀ jẹ́ àánú
แล้วดนไปอุดูดีวันกูคุณน้อแม่ออฟมลาติกิโอนี่มาอยู่ด้านไปเล็กไปเล็กกูคุณบางทีเดี๋ยวเตะยี่โอลันซีน้องเบียบูด็อกเตอร์ยังไว้ชี้แจงบูอันยามองคิลิคุณอาคุณดิลี่ชาบารุวิชาคุณโลลี่เล็กบูมินาลิลูอักลังปะอันนี้อันจบบูบูนอดุนอันบาจอดุนฟูมอริชิกิดีอันลอดุนชิกิดีเย่เตเตอลอชินกุกันลอชงอันบออันคุยอันจอดุนเย่ยาตาเตเตอลอตัวอันมุเอตุเอชงอันคาเลลิลูอักลังปะมอริอันสอบริโปบูบอมอันมอนลีวีอันนอนมอนลีวีอันอันฟูอันลีอารูอันอารูโลริชิโลริชิอันจิ้งที่อันฟอฟูอินิจอกาเลวเอ็กเมย์จากเป็นนี่ Association de Développement อันนี้อันก็ดาลักโปอันเชื่อที่คุณมุ่งมั่นเดินดุนที่อันก็โคจูมอนอิเชอันก็โคจูมอนเวอีเวนี่ยี่เจวะลุนี่โคคอเวอีนยองโปเนียยองรีมั่นเดินโบอันเสกบ้าอุดฟงอันโจอันโยบีไอเอโบโอล็อกบานอันโบอยากเป็นนี่ไอเดจิAccord into Zunfa. Ogbafo, cho chalaye lo, akuri ti gbe ti akugbo won. Loni awa n ti odun fun omo wa. Nitori pe aje Noel. Noel le je odun yomo ne. Me akoni tan e a fi je odun ne pelu omo ne parce awa n te election. On loni a pe omo ne, awa n je odun. Oni e te ba wa bi ni loni ayan pe association de développement d'afizugo ojo ti odun ni an wa nte won omo wa olohun ko yen lowo lo nko chu chelewe titi on ko gbo kini ye baba yon wa nso ye ina yon wa nso oni ojo le je ojo tu wa loni ojo omo wa ni li ojo e kan merin otupa iya wa si tegbe onugbo deni asogba o je oyan kan ye oni iwin ibile on patapata on chakesi ni omo ilu bene on gbagbe orisun won on gbagbe idondale on idondale on se tili ido iwin ye on ni o chetu e titi to gbe lo nile america ti o soku won mo ile odudun ile america cho ga yi wa be on po eni wa be chon jomo bi ne on ayan kan wa be chon te ogba o wa mu eto ye cho angule lile chabarubi o pe ayun e kankan on so pe ti o mu eto chon so le fun ninu kun ko pojumo achabile oluwo yo nde cho gbagbe achabile o je wo ye ko mo yin wa ti o se gba ebu lepa lepa lita eto ye ko ti akoko no ta ti baba ti eto ti chabarugbo to chungule oyan gbangban won na ti olu ile gbomina o wa be olu ilu won ilu ilu won na so pe be ti ani akumi egbo cha kun so e lo fun eni gbo ni ko je feni keji e oga lu ya pe ni Patrice Talon o ti lu e on joko on ti to on eto lo siwaju lu on ti akuri ni o ba be ni odun meji bayi akone akan ile bene ko patapata nu oga mu eto kan si ni on ko lo le don o ti won ko chagbeye wo fo iche owo oyan kan wa lo oyan kan ko yan je ti won ko lo eniye ko yan je ti won ko lo e o mu fiti ti o n pa on o da on do liche eniye on gbele titi odun ikeji wa di fu ojo ti oni on wa le si yon a chito ye o wa li be oyan igbe ye oyan ada ikale ye wa fu oga lu o wa jewo li ojo gbomina ye ti oni on ko gba on wole ori bi oli omo ti omo ti ko gbon ti o fi ti fu ile asiko kan ta n dadu ti o ko pe iyin che ya ti on lako lepa ye agbalita akone akan yi wa n lako se o kuku en se kuku won onugo Christophe oga ngbo je akoni o gbo afoye akure ti gbe ti o ko fo be yi o wa fugba yi on gba n wole
reti gbe ti ka gbo bi ijoba dasi ni akocha gbeyewo fu anfani ilu ni fu ilo siwaju cheke ye ati on ko ye ni okan ba ti no mi won ba ko so won ba fo ni che agbeyewo fi won yan kokocha gbeyewo ah yon se ti wa che be ti ijoba o wa che be to si won gba won wole o ako ki ijoba ni o che o kuche kuche ati la ko ti ako gba bi creator ko ki agba fofo lorun awon bo ni awon bo on che on kuche ndi ni ona che ti gbigba ole eniyan yan dadu ni che on o je on je ti che lonu o di idi ti ako ki awon bo ni awon bo che fu iche ati on ta ko fofo joba o ke ni ako ki gidigidi no che o kuche fu che ati la ko akoni Christopher Oga ni agbo alo akureti gbe akoni Moise Abisibo olululu o ko jo yan apate e o da hun mesi to se re mo so fu to che o itiran ti won ko wa loye a ti ri hun be be an lilu biri kereku da duane an doro lilu bi ta te to odun mesan lile ta itiran ta re ape an pada ta an ye ti ku an asan o fo mo won oni se bo layan are pe an lise ta tan te chiche a ri u ni Senegal ka tun ta da police an doro ta te to odun ogun lile ta re ape an ite joba oji ite kan ti boje tan o lodun ye kan ti yen ko teja be ko teuja to bo to ji ko royin kabi ewale ewale ni poroko e ko je be ni tori yin jan che to ji ifanfa kan jan che ni to ji bo ijoba bo wa fa won ijoba e to wa pe yin wa ti boju wa bakan a to ko dija syndicalist ko se ji be ni olululu ogbo ni o ti ogbo nya wa wi ojan che to che be ni agogo e wa lu ti boje wa loye oluwa e fun yin le ami yen ko fu to ilu che o e ko kin ijoba be ni oku che oku oku o ma sun ise rere ijoba che ni tori bojo lo ma ti ko che rere wo e o ji ba lo ma re mo che mu fa wa labe mani yen ni o che o ji un to san ta gba gbo o san enio eche eku etin gbe eto wa oniyan akun gbebe tonu emi afafo ya pe mi ni Kofi Julien aruko eni aka awori la ko lo lo ti wa ju mi ape ni Floris Gboyu oko digba